olóṣó la fi pàdé níjọ́ tí mo pàdé ẹ̀ tú sọ̀mù ni mo ṣe ìyẹn kun Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́ mo jó rẹ̀ ẹlẹ́kejì tó tún wá ó tún mú dọ́tà ẹ̀ wá mo jó dọ́tà ẹ̀ ó wá ní kí n jọ pé kí n sátú pẹ̀lú òun pé kí n síríọ̀sì pẹ̀lú òun mo débi díyàwó lé o máa bá lémi jẹ́ oní kí n jọ mo wá síríọ̀sì pẹ̀lú olórí burúkú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún máa ń sọ̀rọ̀ gbé ilé pop kò sí nìbàdàn sí lọ́yọ̀ ẹ wo àwọn olórí burúkú ni olórí burúkú thank God ẹ wo omi kú pẹ̀lú ìyàwó mi ó fẹ́ bá lémi jẹ́ gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi lómi kú pẹ̀lú ọlọ́run ló ní kó má bá lémi jẹ́ olórí burúkú ṣe é rí òun rè olórí burúkú kò ì bímọ wá mi ò tiẹ̀ gbọ́ ọlọ́run ó ṣe o èèyàn tó fògùn mú mi mo gbọ́ pé ó fẹ́ fògùn mú mi ni orogun oko ó ti padà sálọ o fún Dami yẹn olórí burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin olórí burúkú mo bá tọ́jú ọmọ ọlá Aláàfin ni mo wò mọ́ lára òbò mélòó ló wà ń di ẹ òbò mélòó mi ì tí ì dò olórí burúkú ẹ wo bẹ́ẹ̀dì wèrè ẹ wá lọ́wọ́ bẹ́ẹ̀dì tí mi nígbà èsì ó gba gbogbo ẹ̀ olórí burúkú ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa déètì ẹ̀ mo gbá fóònù ẹ̀ gbogbo àwọn tó máa wá kí Aláàfin pálásì lóńdó kò sóhun nìkan wà táwọn ìyàwó ilé ẹ̀ àwọn ìyáálé ẹ̀ gbogbo wọn ẹ wò gbogbo àwọn tó máa wá ń sọrin àwọn olórin pálásì àwọn tó wá fíṣítì ọba lọ ti jó wọn ogun wọn la nínú kọ́tà tí wọn àwọn lọ́pọ̀ bá ṣe ẹ wò ó lè pa mí bó o ṣe pọ̀ bá yẹn o ó lè pa mí bó ṣe pa Aláàfin Ọ̀yọ́. wá mi ò tiẹ̀ gbọ́ ọlọ́run ó ṣe o olórí burúkú ẹ wọlé tí mo gbà fún Dami